Ẹ kú ìkàlẹ̀ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Gbogbo ẹ̀yìn èèyàn mi nílùú Nàìjíríà. Gbogbo ẹ̀yìn èèyàn mi nílùú Kútọnu. Àjàṣẹ́, Sakété, Sàbẹ́, Gabon, káàkiri gbogbo ẹ̀yìn èèyàn wa Lábìjan. Gbogbo ẹ̀yìn èèyàn wa ní Tógò. Káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ̀rì ṣe o. Kó lè da fún yín, òun lẹ bára jò. Ẹ̀rì ṣe. Ọ̀tá ò ní jẹ yín méré o. Òun ò nílò yín mọ́gbà o. Ẹ wo àwòrán yìí. Máa ń jẹ́ ó yé wa wípé àlá ipa tí ń kó nùrìn àjò àwọ̀ ẹ̀dá ènìyàn kò ṣe é kó dànù. Ọlọ́run a máa fara fún ni, èèyàn a sì máa mọ̀. Kódà bẹ́lẹ̀ mi bá fẹ́ kú, ó lè má mọ iye ọjọ́. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn náà lè má mọ̀. Ọlọ́run lè máa fara fún ẹni yìí tó nǹkan máa mọ̀ yìí pé nǹkan fẹ́ ìṣesí tí ó máa ṣe yóò máa dá yàtọ̀. Tí nǹkan èèyàn bá wá ṣẹlẹ̀ làwọn èèyàn gan máa sọ pé àwọn fura náà gbogbo bí lágbájá ti ń sọ̀rọ̀ àti gbogbo bí ti ń ṣe, àwọn ọmọ yìí pé ń dágbére ni. Àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run fi pamọ́ fún gbogbo ẹ̀dá ènìyàn. Kìí jẹ́ kẹ́dà ọmọ pàtó ọjọ́ tí ó kù. Ṣùgbọ́n ìṣesí tí ó máa ṣe ọ rọrùn fọlọ́run láti fara fu àwọn èèyàn. Débi pé tọ́ba ṣẹlẹ̀ tán abájọ ń sọ̀rọ̀ báyìí, ó ń ṣe báyìí. Tó, àbúrò ò ní kàn wá. Mo ti jẹ́ kó yé wa pé àlá ń máa sọ bí rin àjò ẹ̀dá ó ṣe jẹ́. Aburú tí ń bọ̀ wá kan ẹ̀dá, Ọlọ́run a máa ti bi àlá tú náà sírí rẹ̀. Oríire tí ń bọ̀ wá kan ẹ̀dá, Ọlọ́run a máa ti bi àlá tú náà sírí rẹ̀. Ẹ̀rí nǹkan. Ẹ̀yin a máa wò ó. Tí ọmọ bá wà ní kékeré, ẹ máa kíyèsí àwọn ọmọdé. Ẹ̀rí wọ́n lè sọ pé àwọn ń ṣeré iyì ìpẹ̀. Wọ́n ní ẹ̀yin ajé kéèyàn máa ta oúnjẹ, kéèyàn máa wá ra oúnjẹ lọ́dọ̀ mi. Tí wọ́n bá ń ṣeré iyì ìpẹ̀ látijọ́. Ìkan máa dánú, wọ́n máa kó òun níyá. Ìkan lè sọ pé òun ní bàbá. Ìkan lè sọ pé ẹ máa ṣe kábíyèsí fún mi. Ẹ máa wá wò ìrìn àjò ọmọ yìí. Ẹ máa mọ́nítọ́ ìrìn àjò rẹ̀. Bí ó ṣe máa bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Yóò jẹ lérí elérò. Ọmọ tí ọba jẹ́ onípò ńlá láti kékeré. Ọlọ́run ti fi sínú ẹ̀jẹ̀ wọn. Àwọn tó lójú onígun ó ti máa rí lára wọn pé ọmọ yìí èèyàn ńlá ni lọ́jọ́ iwájú. Orí tí dépò ńlá. Kì í ṣe pé dandan ni kọ́ ọjọ́ba o. Tọ́ba ń bára rẹ nípò pé lójú oorun. Ọ̀ ń dá dé.
omura bi oba on te pa eleke to ba je pe e ba ma joba ni ran yin alai ma ro fun yan olohun oba ni ko ma ba so ko si ma se ladua dada to lo ba ka okunu awon eyan ti ti o je ma je ko pade alagba ko awon eyan bayi won ni won pe ko to ba je pe omo idile oba ni abi idile oloye kan won ni won pe o dori ipo sugbon senu re kemu to ba lo ro alayi fun awon ebi re o le la ku lo o le la iku lo o won ijoba le yin won ejoye nle yin sugbon on laru ala toro mo bayi pe on ba re nipo nla awon eyan ro tele eleyin won se girigiri on pase fun won amoye ye nla lopo kaakiri aye o le joga ile ise o le joga company o le generable o le ipo lanla osa je lori mi kan olori ijo esin ni o olori ilu ni o ipo kan to saga o bara re nbe lojo wa subo alayi a ki ro fun yan aya fe ni to ba ni gbagbo si ti o ni gbagbo de fun oni kan ni ko ro fun tanu ya re oba mo ma ro fun tanu baba re oba mo ma ro alayi fun ti yawo re ba je iyawo ti ma gbagbo de tẹnu rí ọmọ pàrọ àlá rẹ fún kọ má bàa ṣekú pa ọ ìyàwó mi ń bẹ ìyàwó bí ìyá ni o bọkọ rẹ sẹ lóòótọ tọkọ rẹ sẹ tẹsẹ ìfojú hàn kò ní torí ẹ kó fìyà ẹyìn jẹ yóò tún forí yìí ni yóò sá máa wo tàwọn ọmọ tó bí fọkọ rẹ ẹlòmíì gé òbí mọ fọkọ rẹ tó yẹ pé ó fi ìfẹ òtítọ bá kọ gbé ó sì dúró tì ti yàwó rẹ bá nígbàgbọ́ sí ọ tó sì nígbàgbọ́ sí o lè sọ fún ṣùgbọ́n òun ti fi ń da jù ni pé kó gbé àláyè kó gbé síwájú ọlọ́run ọba rẹ̀ kọ́ máa fàwẹ̀ gbáǹdì àtàdúrà tí a bá ń la àlàyé pé òun bára òun láàfin fálásì lánlá ẹ máa wò ó nínú ìrìn àjò ayé ọkùnrin àtobìnrin ọlọ́run sàánú àwọn obìnrin púpọ̀ ìṣẹ̀dá wọn a máa tóbi ju tọkùnrin lọ ọ̀rọ̀ tí mo wí yìí jó yẹ yín dáadáa báyìí ọlọ́run ó fi gbogbo nǹkan ran àwọn obìnrin lọ́rùn àwọn ọkùnrin lè léegun kàǹkà ju ti wọn lọ ṣùgbọ́n ohun tá a fi ṣe iléegun lẹ́yìn ń bẹ lọ́wọ́ obìnrin ẹ gbọ́ mi yé ń bẹ ní ọwọ́ obìnrin tí wọ́n bá sọ fún yàn yìí pé lágbájá ọ làwọn olùláyé kódà ọ dàdé ìran òun kò yé dàdé ọmọ àgbẹ̀ kùràkùrà lòun fàìn àwọn tí ọba ń fẹ́ ọmọ òdílé ibi tí wọn ò ti jọba rí ní ń fẹ́ níyàwó ọmọ tọba bí fọba ọdọmọba àbí ọdọmọba oríire ti kún oríire nìyẹn àwọn ògo kan bẹ a máa búùsù ògo kejì àwọn ògo kan sì bẹ tó jẹ pé ì máa pa ní ògo kan ni ì máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ èèyàn máa bá rẹ̀ tóbìnrin bá ń bá rẹ̀ jù pé òun bára òun láàfin òun àtọ́ba àwọn àjọ máa jẹun àwọn àjọ máa dọ́wẹ́kẹ́ àwọn àjọ máa jókòjú ní gbogbo ìgbà ó lè pẹ́ ó lè yàtọ̀ ọ̀bá síra rẹ̀ ní àbàṣà ẹ̀rọ mọ́ wọ́n ń pè ní àbàṣà kéèyàn ó sì rẹ̀ níṣekúṣe ọ padà dìyàwó ẹni ńlá lẹ́yìn ìwọ ọ̀la ó lè má jẹ ọba ṣùgbọ́n yóò jẹ èèyàn tó hàn aláì dá bẹ́ẹ̀ náà ní bọ́kùnrin bá ń bá rẹ̀ pé òun àtàwọn èèyàn láńlá aláì a ti tu níbi àlá kan tí mo ti póòsì rí pé béèyàn bá ń rí àwọn gbajúmọ̀ òṣèré tí kọ wọ́n hàn pé olórin ni wọ́n ní àbẹ́lẹ́rẹ́ orí ìtàgé tí èèyàn jọ ń jókòó pọ̀ àbẹ́ èèyàn ń pàrọ̀ èèyàn láwùjọ àwọn olóṣèlú láńlá
pe eyan jo njo kopo abi gomina ni abi are ni ti e jo njo kopo ha si o nto nko mura si rin ajo re dada ko be olohun loju mejeji ko fi awe face are atadua ojo waju re oda sugba mo gba awon eni bilai ki won ri bi pa ni ogo ojo waju re ko si bi to le de laye ritu ogo ma ro ma mo pe eyan la ni sugba ki kadara re o tete wa si mo se ma je ki awon ti pa ni ogo ma je won ri bi wo lara elomi a ma ba re pe ohun atawon ebo lawon jo n bara awon lawon jo n dowe ke ohun bara awon lara awon ebo alawo funfun lawon jo ma joko papo tabi lawon jo ma so re itumo kan na lo gba wa pelu ko ma ba re pe on dade on bara re laafin kon jo rin atawon loba loba ala mo fi so fun wa pe ala nigba mi ona tolohun gba gbe wa fe lomi ko papo mo ti telomi orisirisi ona lọlọrun ma gba gbe iran wa fun kaluku to si je pe itumo kan na ni eyan ma wo ni ojo kan mo ti so oro yi le lai mo ye igba ama so fun iya re pe won lo suku iya ni lo suku bo o ya afra gbogbo ebo aye yi ni iya e fo le lori ya useless ya dumbsi ya technical ya technical awon oyo olowo yi ni o ti won ti ka gbogbo dictionary iwe iwa n bu omo re iya iwa ni omo odo e ma won ti ma gba omo odo ti ma ba won moju to le to omo odo yi yo ba gidi lohun omo odo yi wa wa dogbon bi omo yi agbaja kilo de to fi fe lo sku oni ni ohun lala kan moju oni eyin iya ma tori pe dagba e ma ma pe nle fi sagba lori awon omo yin ala o re sagba o iwon olohun ba fun agbalagba ri koda a ma fun omo kekere ri ni eyi to ka ma ma ju tagbalagba lo e gbadun mi omo yin so pe ohun ori maalu la nla igba tawon lo si school maalu la nla yi okolun maalu yi wa je maalu alawo dudu e ma wo nkan o e gbe ngba mo odo yo wa so fun ya re ya re rubbish baya won ere to man wo yen ni kini kan o le sele se ejo come and go to school ya fe bo owu omo omo yi se lagidi pe a lo won lo se n to mu ri oda won foju pe omo kekere ni eyan alakowe te ma ti omo yin mole te ma ko baya ngba te ti lo ko le sono to ji te ti gete rabande te bi di chenu ona ah iro o oro aye o ri be o oro aye o ri be o aye ni koro o àwọn ẹni bí ń wá ni ayé ò ní rí wa mú o a ti máa yé ọlọ́run ní fayé hàn wá o tó èmi ti yín lóòótọ́ ọmọ ọ̀dọ̀ yìí mọ́mọ lọ sùkú o níbi tí wọ́n máa dúró sílẹ́gbẹ̀ẹ́ títí tí ọkọ̀ sùkú tí máa wá gbé wọn ní kọ̀ọ̀kan pé bọ́kàn ti ń sáré bọ̀ lọ́kàn bírèkì ẹ̀ yọ ó sì kọ́ làwọn ọmọ méjèèjì lé o bó ṣe kọlu àwọn ọmọ méjèèjì rèé o ọmọ ọ̀dọ̀ òun dìde ọmọ tọ́lálà ọdọ̀ síbítù kó tó lajú wàhálà dé o ibi tí ọmọ yìí ń sọ fún ìyá rẹ̀ mo gbàgbọ́ ìran ti sọ fún yín bí ọmọ yìí ti sọ pé màálù kàn ó ní màálù kàn lẹ́sẹ̀ òun ò lè dìde ibẹ̀ náà ni mọ́tò ti kan ọmọ yìí lẹ́sẹ̀ o torí màálù tó ní ọkọlùhùn yìí ẹsẹ̀ lọ gbá ọmọ yìí ibi tí wọ́n ti wá ń tọ́jú ọmọ lọ́sibítù dókítà ńlá ti sọ fún wọn pé ẹsẹ̀ yìí kò nílé ìfìrìn mọ́ o àfi kí wọ́n ó ge ìyá bàbá ẹ má pé torí pé ẹ bá dàgbàjọ ọmọ yín lọ ẹ má pé ọ̀rọ̀ táwọn ọmọ yín bá sọ ẹ má pé gbọ́ ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ ọmọ yìí dẹ lẹ́sẹ̀ kan àbọ̀
fura ya ni wan pada n paru opo ke se ma wo omo yi wi o woni kilo wi ko le so jade omo odo ni wan pada n salaye oro yen gba ara ti e na bale daada tori aluki n be lare pe omo yi de so fun mo mi o o na so fun won ogbo ni o woni ko si nkan kan ti o sele ke ti e wa yesu ku yi lojo yen tabi bomo yen ti e ti wa wi yi ke fi sinu adua ke koko pray le lori ke sadua le lori ke nkan kan ke sadua ke iseju marun le loni ogbon iseju le e fi sadua le lori ke bless e bi nkan yi ba ti e wa sele ko ni po to yi omo ti ba je ni nla lati kekere re le ti ma ri ninu rin ajo re ya omo yi baba dagba eyi ha bi aba dade oba abi yo depo nla lati kekere le ti ma emi chief I want to be a doctor. I want to be a technician. Iri ajo re yo se ma topa ese kini yen lo. Ugbo omo t'Olorun ba fu kaluku wa. Olorun ma fi kan gba kan lowo won o. Ore fi kan gba kan ma se fun wa o. Ba fa omo wa pa wa lekun o. Awa na dagba yo ko yo wo ko wo ma jo je ti wa o. Ise awon omo wa Olorun jo soju wa o. Ma si wa lobi jati jati. Ma si wa lobi redi redi. Ma fo mo wa so ta wa. Olorun daada to ti ko mo won mo wa. Oba oke. Ma jo ta gbadde ori won o. Ma jo ta tera won mo le o. Gbogbogbo lowo yo jori o. Ja won mo wo yo. Je won yo lawujo egbe. Je won yo nle iya. Je won yo nle baba. Ti won yo lawuje egbe won ti won yo laarin lo jogo won kakari aye ene ke fowo ko go supa o ota ile ota ode ma ji won lagbara lori awon omo wa o ma ji won lagbara lori awon omo wa o iwo oya na mu ju ta awon omo re e ma ma so pe kila awon omo yin so e ma kiss awon omo yin awon omo wa olohun ni fi pa wa lekun ibi omo yin na ni lukumo na ma e dare baba ogbon omo odo agba olootu abala tumo la 08032983283 081 331 155 111 ke ma bi message le fun mi ni nbo ka o si ni list si o se ma bi whatsapp ko pe mi o ni gbe tori ma je data ni o pe mi direct la tori phone o si tun gbo do koko dara pa mo wa na o si je ni adura wo gba o ya ye wa ko ni ye le fun wa o agbare ledua a ma mo se o ni n daru mo wa lowo o won ni agbare kuruku ba baba kuruku ko la fi suku re ani ku fota yo o eni oba ni a ni lase ori lori rin ajo aye wa lori awon omo wa ile lanu ko ma gbe won mi o ile lanu ko ma gbe won mi o ire ire kabiti awon awon ko ma jera won do awon awon apadi ni saju isona awon awon ma jera won do awon awon ba sire ba kuju ri ara re ni sile awon awon ma jera won do awon awon